abala keje eto otunjo ohun ni awa bayi e koko ti awa fe menu ba ara nkan to nda awujo waru to nda wahala sile ohun ni wahala la si gbo iwo opon temi emi opon ti e labe ile ni pataki laarin loko laya baba somo iya somo arin orogun eleyi wopo lawujo wa ati so lopo igba amo ibi pataki ta nlo loni ni akoba ti wahala yi to ma ni se fun awon omo somo ti iya ati baba ti tuka se nu omo gan le dun gbogbo to sele lawujo ibi to si nbere ni yi ka ma de na pe nu ati mu alejo pataki wa lati wa ba wa soro lori koko yi lojumo oni Olakunle Sunny onimo ni won nipa eto eniyan nipa oro to nlo lawujo ogbeni Sunny mo kiyen ka bo sori eto e ka eku ekule akojumo na ani e dada le bawa ni shoki ki lo ma nsaba pa wahala gbon mi si omi o to iwo o pon temi emi o pon ti e labe ode okay ese oloto ni awon kan ti ma fa awon kini to ma mu waye ni igba mi aini aini suru pelu rawa ti a ba ni suru because suru se o se nkan pupo kan o se po nkan pupo gan ni aye so but it be aini suru yen o ma je ki nkan to ye ki bia elomin bia for example yawo le ma so kan le koko ti ro pe ibi ti yawo yo ti so de oko ti ro debe abi oko so nkan mi gba mi ibi ti oko yo ti so de yawo ti ro debe o ti ro koja be so iyen lati o tun ma je ki ibinu wa wa so ti ba ti binu ba de ti ibi ti binu ba de ti wa ti je pe ko si aifarabale o ma ma je ki gbogbo kini ko ma sele laarin ile lasigbo a ma waye on ni suru fun awon ni gbora won ye eventually I mean to ba di igba to ba ya ni igba to ba ya awa re pe biya to ba di pa to wa fi suru ti e kon lo lati bere to ma fi suru yen so ma ri ke eh se gbo to n tara ti so ni le eh se gbo to n so ni le a mi wa mo so gbo ti so gbo to ma really faju dodo pe ai ni suru yen because gbogbo e na o so mo even ko je pe ajo wa o to ni pe won jo to wa ni ile ototo ile to ti to ko ya to ti ile to ti to aya so oni dagbasoke won o yato lo to but to ma ni suru won agbera won ye won mo pe okay se o ti e worth ka ti e jo wa po lo to bo ya ka ga ba de ma pinya awa pinya ni ona tu pelu fe pelu ko ni je pe ta ba ra lola ma so pe ah o lagbaja eyan buruku ni amọ yọ wọn yàtọ pin yàtọ pe yes pẹlú fẹ pẹlú ọdún tó fi sùúrù sí wọn fi wọn jẹ kó yẹra pé òkè nǹkan bá torí ìdí alákọọkọ ìdí kejì ìdí kẹta yìí a gbọdọ yẹra fúnra díẹ àbí ká yẹra fúnra pátápátá so but tí o bá ti sí sùúrù ó máa ń jẹ kí gbogbo lásìgbè máa ṣẹlẹ láàrin ilé ó dẹ ní ipa tó máa ń ṣe lára ọmọ. àlejò wa ní ọ̀pọ̀ ìgbà a tún máa ń kíyèsí wípé àìgbọ́ra ẹni yé láàrin ọkọ àtìyàwó ẹ ó lè ṣàkóbá fún ọmọ. bẹẹni àìgbọ́ra ẹni yé ẹ náà ó máa ń ṣe àkóbá ńlá fún ọmọ nítorí pé ìgbà míì a máa fẹ́ kí ọmọ ṣe báyìí. Bàbá náà máa fẹ́ kó ṣe ọmọ máa gba so ọmọ wa ní máa gbà mí ọmọ ìtọ́ ní mo kọ́ tí ẹ kó òun ṣe ní méjèèjì ó dẹ̀ fẹ́ gbọ́rọ̀ sí ìyàlẹ́nu ó fẹ́ gbọ́rọ̀ sí láyé tó pé ìwé mímọ́ náà ti sọ pé kò gbọ́rọ̀ sí òbí ẹ lẹ́nu kí ọjọ́ iwájú ẹ kó ba lè dára so ọmọ náà máa fẹ́ gbọ́rọ̀ sí so àwa máa wò pé wo ni máa gbọ́rọ̀ sí lẹ́nu báyìí so àwa di pé èèyàn tó bá mọ bisikíìtì pín àbí èèyàn tó bá mọ oúnjẹ tó lè fa ojú ẹ mọra bẹẹ ni so èèyàn tó lè fojú ẹ mọra dáadáa lọmọ àbí èèyàn tó mọ àbí èèyàn tó máa fún lówó jù so àwa dàbẹ ni pé ìdánwò ti wà láàrin àwa náà kọ́mọ yẹn ń ṣèdánwò fi ọ̀wọ̀ bí ẹ so tí ó bá sí but tí àìgbọ́ra ni ẹ tí ó bá sí at least irun tí nǹkan tọ́mọ bá tẹ fẹ́ tọ́mọ bá fẹ́ ṣe àwọn ọ̀wà wọn wà tí òye tí ò tọgbọn sẹ nítorí pọ àwọn méjì jọ sowọpọ yẹn á rọrùn láti jẹ kí kan
dẹkun kini e ko to di pe o ti ku be ni se iru nkan be tori ngba te so nsin to ba di pe iya ti ngbe ake baba ngbe oko koda kan te ma pin ya kan jo wa nu ile amọ tori pe gbogbogbo ti wa iya nfoju omo mọra baba nfa mọra omo o ti e mo bi to nlo ipa wo lele ile ni lori idagbasoke iru omo be e se gan ipa ti o ma ni o ma nje lalakoko na o ma nje ki awon omo e gan se won ni idagbasoke won o ma afete be ni nitori pe ironu won o ma yato bakan iru omo to ba dagba ni arin ile to je pe oko baba ti ya nja iru omo e la ma banta to je pe even gege bi suru mo ko so won no ni ma ni suru because any later to dagba last week, no man shall be violence in me all the time. So, what you only on will be because our mama and got you be bashi. Oh, mama, on woo. So, told nobody pay by Bamu Kinis Ruk, but we are now good no matin. So, good a man is to Kosari phone, Tobashi blew up Kosari Dapada phone. So, but try to pay a depot in the little pay to pay Suru in the young ones by Bamu Finchi. So, yeah, my uncle, oh man, Jeppe, so Tobari or Mobile, they were mobile about Bani. Ile we te ma ri pe on fajogbon te ba ma wa die te ba lo so won te ba be si ni pe won teachers go to ba ri gbogbo won idi won te pe won fajogbon junior school won mo te pe ibu ko bo gere be se so ko bo won wa pogbon se nko to sele ni o ku ku pe ko ku ya da to se wa because nko to foju nko to me ri biya baba ya na ibi kan lo mo sa ma gba e mo ko e mo to ba to ma ya na another level ti ni black ta ba se wo si ni because igba mi o ku pe ki o ku jo wa lo toto ko mo ma nora won dan ki I mean o ku ko me ku wa loju kan ko wa lodo ya ko ku mo ko do ya lo wa bo bi to wa ku si nbe ni pe e mo ke ni igba mi tori pe ko nse gaga wa okunrin a ma fe se pe wa la nagbara emi mo godo se bi mi ma so wo school se be mi mo godo ma pase fun yato si agbara ti yato si agbara o ni nkan to fin gan so lori ojo ori omo yen ibi to le gbe yes iyen ojo ori but to ba ti de stage kan o fin le so pe ibi to omo yi ba ma gbe ami omo ele ni omo ele to lati so pe ibi to lati gbe lele odo nile ofin na o godo need ko je pe omo ko ma so pe o wu mi lati gbe be itori pe so o ma wo pe kilo fa to ma fi so pe ko ngbe be go to fa yen to ba so ton ah wa tun ma lo yewo won ton sise ni pelu omode won lo ye le yewo won wo pe se jamba o lele wa nbe bi omo ele ma ri jamba yen e mo konkon won omode to pe like be yen o ri pe ah o ma se party gan be won se bi ile babe o ma ri pe won boys ma wa be o ma se kini kan be miwa awon ile iye e bi awon jeje so oru awon ton bo bodi sise ti ba sise awon ton sise pelu omode ma lo sile yan ma yewo won ma se ayewo won ma wo pe okay se iba to fun omo yi lati wa gbe abi ko to fun omo yi lati wa gbe so gbogbo awon nkan to ma wa nu e o ma po die ko se pe boy tori pe ti ilu ko se ri ni o ko ma se dede gbe omo a ko so pe baba baba ma so podo mi ko wa gbe iya na ma so podo mi ko wa gbe a ma di pa a ma fa mo ra lo omo a ma wo pe kini o sele gbo se omo mi a ti so pe mi je gbodo eyan kokon ni mo fi mi le pe wa la yin ti poju to pe o ma da because omo gba mi ko so mo de to se je omo ma wa fuka be mi mo ko si wahala laarin awon obi mi ni alagba so ni iwe mimo bibeli o so pe ki a bowo fun baba ati ya abi o de so fun awon obi na pe to omo re beni ti iru awon omo boy ba wa to je pe lasigbo ni wahala ni labele ti won to wa di pe okan won ko duro poluku o n poruru be iru ako bawo lo le se fa wujo Ati ari kiko she what do you see there awon akoba ton se fa wojo de pe ton omo yen na se bere ton se di pe o lo school o se ipa le school ilewe a se kini a so pe o ya omo iya afẹ bi bayi mo to ba de ko nbe kilo ibo lokan igboro o bo si garage na bo si bi kan abo lo se kan because itori pe ohun fun are o ri fe ohun no le fi fe won sa wojo kò kò sọmọ tó bá ṣàrífẹ ló máa sọ pé òun fẹ fífi ẹwọn sáwùjọ
omo mi to ma bi ni mi fe daru kan won iluko kan won ile oke ipo ta ma so pe omo won ma so ko mo fe ku fu ilu yen de ko mo pe ife ile fife won so hun awujo fife won so hun so ilu to omo yin na to ba wa sita na awa ti a ti wa awon to wa ba pade nta na ana ti fi ku be iwo bele ti mo iwo omo e la ma npe ni omo sunday te ka na ma so pe omo buruku o lele omo kini go bo ati gbagbe pe o ni awon wahala kan to gbe jade kuro le labele to ye pe wa ni die ti ye pe ko won na ko ma so mo da bo se so mo ta te ba bo omo yin na so ro te ba bo won to ti dagba na won na ko won won te ba pade won nigbati won ti fa nkan to ma nfa o te ke te ba bo won so bi won to po loshi si le won na ma so pe ko won won ko ma se gbogbo jade gbagbo bo ti te pe tori bi ti won bara won won sa gbodo wo pe nkan to de fi survive ni gboro niyan egbe kan won se gbogbo kini so gbogbo kini lo ma ni awujo so but ti obi ba jo pawo po to jo gbo awon ye le ton fi feran se awon ibu to ba n bara awon jago to je ko won so because awon ateyin go se bara awon ja so a le so pe obi ma wa tekun won ni ba but ko ma je ko ma won so won omo ye ko ma wo pe omo mi ma dagbo ma so ko won mo po won bi won ma ja sa ko won mo ko ma ja but mi o de ja bo ko ni je ko gbati pe ati wa nja ni ma se baba so pe won ni fo baba so pe won ni fo wo bele owo ni fo wo bele iya so pe mi no mi be se orisirisi omo ya ma so omo ma won so mo but e ka ba ja yes agboro ja ani in fact ko si ta se ni ja to po ibi kokon na lati auto ibi ototo ona yin ototo lo to wa dagba orisirisi nko lajo asa wa oto ori kan so iyan ma sele but itori omo yen a so pe iro omo yo afada omo yo gboro ori wa panja so omo yi mama wo omo yi to moye mama ni dada be suru be gbogbo to danbe e ti dawun kan nu bere mi yes ma'am yen ni pe mo fe ni ke fun oro amoran e ti so awon obi e ti foro amoran fa awon obi bayi bele awon oluko nko tori oluko to ba la kiyesi a mo pe omo yi bele amoran wo le ni fun oluko amoran wo le ni fun awujo fun ra tori afi ako awon omo itiwa nigboro bayi atu wa nbe oluko ni se nle ge there is awon oluko wa ni ise nla ti won se lori awon kini bi itori pe sasa ni omo to ni gbalewe koja even o bele wa je primary 1 o le wa kuro nbe o o le wa je primary 2 koko nbe abi ko je js 2 abi se o sa ma chacha ni odo wa mi bayi o ni odo wa mi bayi ni southwest yo o mo sha ma lo lewe nigba kan ri o le ma lo mo so o ma se so ti awon oluko wa bi me da lodo lewe generally as that we dey e teach awon ile eko eh a to ri awon oluko won ati awon to ko won fo kini ti gbogbo ba se akieti gbogbo ba be si ni mu se wa bi ya ka se kini e ma o ma diku ko se pe gba ti omo igba mi gose to mo mi ba wa se class ba ati ri igba te pe oluko go ma tu ma bu omo yen se pe se mi ni mo so pe ki ye baba ye ja ni abi bi ya kini ko gba dupe se pe o ti nkan ti yi pada awon oluko na ti ri pe gbogbo kini lo je ki because ru omo yen be na ma wa class to won ni serious won ni kawe won ni assignment won ni se e mo gbogbo ko se to be mo dido tan de ko fi mo dido ti fija so ko se to be mo dido gbogbo won kini yen so gbogbo oluko so awon oluko ni ise so to na ba ba so nkan to ye ko ma ba ki ile eko ma ba se ni ko ba pe awon obi yen to ma de ko to ma de ko bi yen o gbo ran kan I mean kan so fun joba joba wa apojoba te pe o da si oro ijala rin bayi gbogbo o sakoba fomo so won ma pe won si te ba ti fe se je mo ti ba fe jaja yin e ma ye ko mo yi wa ko wa nu e fi omo yi le ye ko ma aye ti e lo wa ye ko che aye ti e so ti a ba ti won ile eko ba be si ni gbe o gbese yi a je ki o diku so won obi yen na mo pe ko se won nikan pe awa ti a gbugbu alaje n tomo yi dogo tomo e ba di to ba da na ti wa na ni to ba di idakeji na ti wa na ni o ba lawujo na ni so awa ta de wa lawujo na ka na be si ma awon mo yo ri fe nle ri itoju to peye nile so to ma ti wa lawujo ka na ma awa ti o ye yi awa to ye yi ko ka jo ka to gba won
so that Thomas was out with your Thomas, okay, what a Nino got only for Cotto. But the equal is open to the daddy in fashion motor, come back to Yawati Baba. I will go to only Baba, the Baba is a man bam, so they pull him out for me, Lunja, Roman should be well for me. But there can be a on any choice than the corner to my corner, my room, no quiet, don't know that she might pass it or he might go to my own guru gossip. Time for new opportunity to pass up with the one guru. Imagine you come on, she came on my one guru, she shall pay, come on, Dickos of pay. But every young man is about me for many Timasik or for me lost or Mumilos hospital. But in my one guru was a machine lost hospital, Timasik. And what is she married? I want to go to my work, job fair on me. I want to allow job fair on me. Because you pay too much, you want to go to machine car with you. But you have to go to my family, right? You want to go to my So tell me about the shoe, about how you go to the company to why you. Okay, I will go, okay. I told all people, you can't say. Then you want to call it Tamino. Because you can't say, she, dear, near, but I'm not in the town. Awa lokolaya e je ka ma fi suru si fun anfani awon omo wa awa ti dagba ati ba ti wa debi kan sugba awon omo yi awon ni ojo ola wa awon lojo ola awujo awon lojo ola orilede olohun oba aba wa dile wa mu ani ri la sigo ani ri wahala ibi la de duro lori eto ohun loni loruko lotu eto kunle idowu emi lara baba to de ati tomo ri olohun la ndagbere pe Ibrahim, you know, if she had to pay.